Ah, daddy me, daddy me, daddy me. E se ru pipe wo le se mo daku ni. Baba mi ki lo sele, oyun ti posu mejila. Se ko ye ki ti bi mo o. Oju mi omo mi, o ma ni loyun ani rorun. Emi kan ti jade si Afrika re ni to loyun. Won je o, se we le mi le mu wa ni, e wo bo se wo bi ajeran gbe. Baba jugunu, omo je bete, loni te wa yi, e ma lo sete. Oja alakori, se mo je ni to fe wa leyin. Oponu alaboyun, se mi kan je ni to reti yin. Oju mi omo mi, ma dohun lohun. Oyun to ni, o saye ko ti bi won. Ta lomo yin, baba egbe mo yo omo to bi. Ah, omo egbe ma se binu si baba egbe. Se mo jojo kan ni, ki lo kan mi ko yun o ma le. Lulu o mi o lo wa lo ni mi o lo ah ah abaruka ah